أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن والاه بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، موضوع خطبتنا اليوم تابع من خطورة السحر وتحريم الذهاب إلى السحرة. عباد الله، قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، أنواع السحر، للسحر أنواع متعددة باعتبار مختلفة، سنكتفي إن شاء الله تعالى بهذه الخطبة المباركة بإيراد أبرز أنواعه وباعتبار وسائله وطرق أصوله، وأبرز أنواعه باعتبار تأثيره في المسعود دون أصل أو استسقاء. أولا، عباد الله، أنواع السحر باعتبار وسائله وطرق أصوله. الأول سحر التنجيم، والثاني سحر التكييف، كما قال الله تعالى في سورة الأعراف بعد أعوذ بالله من الشيطان الرجيم: فلما ألقوا سحروا أعين الناس واسترعبوهم وجاءوا بسحر عظيم. والثالث سحر الأبراج، قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله وما يشعرون أيان يبعثون. الرابع سحر التسخير وتحذير الجن والشياطين، يتم به الاستعانة بالجن والشياطين وتسخيرهم. والخامس سحر الاختلاف، أي استعمال القوة المغناطيسية. والسادس عباد الله سحر النفس بالعنفر. عباد الله، واستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله أدوكم الله أبوا وبنسيبكم وبنكنا لبوب أبتسي وأدوكم الله لا ترى سيسواك لا تيوسيتونا تبدي أسكتي أوعي بلو بلو أمام سيكوني وي جدو أجو بلو لي أيني سكونو لي ألون تموا أمالو ọlọ́run wá máa wọn lọ òun ló fi àwálẹ̀ kì í ṣe pé ẹsẹ̀ torí ọlọ́run bá ṣe pa àwọn tí wọ́n ti kú bákan náà àwádà sì ń bẹ láàyè kì í ṣe wípé bóyá iṣẹ́ rere tiwa náà ni ó tó bẹ́ẹ̀ ìgbà tí kálukú lò láyé òun náà láàlò láyé bóyá èèyàn ṣiṣẹ́ rere àbó ṣiṣẹ́ kú àyàfi ẹni tọ́nà wọn bá fẹ́ tó sán ìṣẹ̀mí rẹ̀ síwájú aláàdìkan ni ó ní kápá lórí ìyẹn. Àwábi ọlọ́run tó fi àwálẹ̀ fún sálẹ̀ wa gbọ́gbọ́ ẹ̀ wa ibi wálẹ̀ tó fi wálẹ̀ náà ọlọ́run yóò já sí oríire àti ìfọ̀kànbalẹ̀ fún wa láyé ń bí àti lọ́jọ́ méje àlùkìyà wọn. Àwọn tó ti mú lọ náà tí wọ́n jẹ́ mùsùlùmí àbí ọlọ́run àforíjì ẹ̀ṣẹ̀ wọn ọlọ́run sálẹ̀ wa bá wa ṣe fún wa ní ìjẹta ìkanu àwọn àpá
yẹnjọ le gbero ko fẹ sogun buruku si lagbaja ọmọ lagbaja ko si lọ atẹnti lọdọ babaláwo ohun bóyá sìgìdì ni wọn ní bóyá kí lorúkọ rẹ kí lorúkọ ìyá rẹ tọmasi ti pe orúkọ rẹ àti orúkọ ìyá rẹ síbi sìgìdì yẹn iṣẹ tó wọn fẹ kí sìgìdì yóò sì lọ sí àwọn àlùjẹun ni wọn máa ń lò àwọn àlùjẹun ni bú àwọn àlùjẹun ni sùn tọlọ bá sì fẹ ni tí wọn bá gbà lérò yóò ṣẹlẹ sí ẹnìyẹn àwa mú eléyìí tó ṣẹlẹ nígbà yìí ànábì wá sọlọ lọ wà lè yíwọ sẹlá táàbì wọn wípé oògùn bẹ wọn sọ pé kò sóògùn ni tí wọn ó ṣe tóògùn òbínírìn ẹ á padà ṣàlàyé rẹ náà fún wa nínú kótóbá wa bíi nílẹ̀ tààlà ilé ayé ò ṣe dábí bí wọn ṣe máa ń sọ wọn á ní àràgbélayé ṣùgbọ́n àyè sóògùn tó ní mo bẹ́ra yí pé ihun tó yẹ ká máa ṣe á ju ìwé rẹ̀ fún wa torí ọmọ ìyá mi tó bá tó wá gbọ́ ẹ̀yẹ tí ò bá ti tó ẹ náà ó kò sọ ọ̀sẹ̀ ìtọ́ gbogbo àwọn tó wá sá lọ sọ́dọ̀ àwọn ológun náà torí wọn bẹ́ra yí pé ó lè sóògùn torí mo bẹ́ rọrùn wọ̀nà èèyàn dájú torí pé àwọn tí ń sóògùn gan ọmọ tí wọ́n ń pè lọ́rùn pèlè ta ṣe pé wọ́n ní oògùn táwọn fẹ́ ṣe fún ẹyẹ o ìdí ó mọ àlùjọ náà nìyẹn àwọn ò nígbàgbọ́ nù yẹn ìwọ tí wọ́n wá nígbàgbọ́ sórí pé ò gbọ́dọ̀ bá yí ara rẹ àtàǹdì àmọ́ rẹ jẹ́ kó wá ti báwọn yẹn lọ́wọ́ àlọ́mọ sábà àwọn táwọn ọmọ tí wọ́n ń pè lọ́rùn ìwọ sì mọ̀ kọ́run bẹ ṣùgbọ́n ayé ni wọ́n wá tó bá wá mọ̀ kọ́run bẹ yẹn ọlọ́run ọba tó gbọ́ ọ̀run náà ló láyé òun náà lẹni kọ̀ọ̀kan wá gbọ́dọ̀ lọ ṣáájú ẹni tó bá wù ní fún láyé ẹni tí ò bá fún ọlọ́run kò ní fún láyé kò sí bá àwọn babaláwo ṣe lè gbóná tó ẹni pé nínú ọ̀rọ̀ táwọn náà máa ń sọ tó bá sóògùn fún ìyàtọ̀ kọ́tọ́ jẹ́ kí arọ̀ ó rọ̀ mà àwọn ọmọ tí wọ́n ń pè ní arọ̀ náà bóyá èṣù náà ni arọ̀ ni o bóyá wọ́n gbà lérò pé kọ́tọ́ jẹ́ kí kájàrá rẹ kó rọ̀ mọ́ táwọn sì fún ẹni aláwọ̀ àlà kí táwọn náà mà ní pé probability ni wọ́n fi ń gba yín sóògùn yẹn ó ṣeéṣe kó ṣiṣẹ́ fún ọ tí kádàrá rẹ bá so mọ́ tí ò bá sì ṣiṣẹ́ fún ọ kádàrá rẹ ni ò ṣiṣẹ́ ọ èèyàn méjì wọ́n lè lọ sògùn owó kó jẹ́ fún kan kí kejì ya wèrè àbí kó kú dànù ṣàìtàn òun fẹ́ ba àǹdí àmọ́ wa jẹ́ yìí pàtíkúlà ó wá fẹ́ fi ayé tàn wá ìlú wa jẹ́ kí gbogbo gbà tí nǹkan bá ti ń ṣe wá àbábá ní ìdí kankan kò síbi tí ṣàìtàn ló fẹ́ darí wa lọ síbi àbúrú náà lọ àwọn tí ń sáré káàkiri torí tí wọ́n fẹ́ kí ara èèyàn yá tó wá lọ sóògùn lọ sí gbogbo ẹ̀ mélòó rẹ tó ti kú dànù mo rántí ní àdúgbò wa kan nílùú ṣẹ̀rí náà ni bàbá yẹn nínú àwọn olóyè aláwo ni ó síkì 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 apá gbogbo àwọn aláwo tí wọ́n jọ fúnra wọn káàkiri òka wọ́n wá gbé bàbá lọ sí bóyá ìkiri àbí akòmù ìkànnù méjèèjì náà lọ tọ́jú rẹ̀ wọ́n tún lù lọ sọ́dọ̀ àwọn ọmọ onísàn tó bẹ̀ ṣùgbọ́nà wọ́n padà lu òkú bàbá àwọn wá lè padà náà ni bàtọ́ náà wá sọ pé bẹ́ẹ̀ náà ni ó kù sí ẹjọ́ náà bá òtúlẹ̀ pẹ̀lú àìsàn kò sí bàbá ńlá fún babaláwo tó lè wò sàn láìláì ẹjọ́ náà bá òbá ti sọ pé àìsàn ó ṣe kò sí ru àṣàṣì tẹ̀lé ṣe tí ó rẹ̀ nìyẹn kí ló jẹ́ pé àwọn tí ó jẹ́ solution fún wa tó máa jẹ́ àgbékọ́yà prevention á ṣàlàyé gbogbo yẹn náà tẹ́lẹ̀ àfẹ́bíta wà yí àní kánjú torí pé nínú tí ń ba ẹ̀sìn jẹ́ mọ́ ọ̀gbọ̀rọ̀ àwa mùsùlùmí lára táàsì fúnra nìyẹn torí pé kò sẹ́ni tó fẹ́ràn ìnira láàrin ìgbàfi ọlọ́ọ̀yì àtàánà kódà ìlú tí mo sọ̀rọ̀ yìí kò sẹ́ni tó fẹ́ràn ìnira ṣùgbọ́n báwọn ọba wa ti já mọ̀ ní wípé ilé ayé ta wà yìí àdánwò máa bá wa ẹni tí ò bá wáyé òun ni òní ládánwò ṣùgbọ́n tó bá fi lè wálé ayé ó ládánwò àdánwò kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì ní sìn àlàáfíà òun ni tó ń wá ẹlòmíì òun lálàáfíà ìyí tí ó jẹ ní wá ẹlòmíì wọ́n mọ ẹlòmíì wọ́yàwó ẹlòmíì wá bó ojú ṣe admission ẹlòmíì wá bó ojú ṣe ríṣẹ́ ẹlòmíì wá bó ojú ṣe rí lé gbé ẹlòmíì ọmọ wá bí ó ṣe kọ́lé ẹlòmíì wá ipò
oríṣiríṣi àdánwò oníkálukú wọn mà báyìí àwọn míì wọn mà oríṣiríṣi ọlọ́run bá pin kòkárí àbí kòkòrò rí bákan náà lára gbogbo wa yorùbá sì máa ń pò mí pé ìyá ronú ọmọ rẹ̀ ń ro kàbíwò náà ti máa ń pè náà ìtumọ̀ sáàdì wípé ọ̀tọ̀ ni tí ìyá ń rò ọ̀tọ̀ ni tí ọmọ ń rò nílé ayé ṣe rí nìyẹn kódà ọkọ àdìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìkẹta ń báyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ọkọ ń bá wà láàbò ni yóò ṣe rí oúnjẹ bó sórí tébù fúyàwó àtàwọn ọmọ bóyá pàtí tí wọ́n ṣe lọ́la sátọ̀dé bóyá ìyàwó ti ẹlòmí ọmọ plan fún pé aṣọ olùwọ́ wọ̀ náà bí ó ṣe wọ aṣọ tí ó bá ẹgbẹ́ múlùmúlù ìwọ́ sì wo oúnjẹ tó ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìṣòro wa láyé ọlọ́run bá wá gbé general template kalẹ̀ tó lè wo ìṣòro gbogbo wa papọ̀ ibi tá à ń lọ gangan náà nìyẹn ìlú ìwà jẹ́ pé ìwọ ọlọ́run bá bá sàánú ewé ní ìkọba ti kọ́kọ́ sẹlẹ̀ nínú ìgbésí ayé rẹ ọ̀nà àbáyọ tó mọ̀ wò ni pé kí lọ́lọ́run wí kí lànà ní ìwé sọ̀rọ̀ ọ̀nà ọ̀rọ̀ àlè ìwọ̀sẹ́lá kì í ṣe pé àwọn ọ̀rẹ́ kan báyé ni wọ́n ti bàjẹ́ wọn ni eléyìí wá wò wọn níbi báyìí àwọn ọmọ babaláwo kan tó lè ṣe irú nǹkan báyìí tó lè ṣe irú nǹkan báyìí a ti ṣàlàyé oògùn fún wa pé ó pín sọ́nà méjì o oògùn ìwòsàn ìyẹn wà téèyàn bá ṣàìsàn tọ́ba léwu báyìí ewé báyìí ewé báyìí ni wọ́n jà papọ̀ tí o bá ti ní sí nǹkan àárọ̀ ń bẹ̀ tí o sì ní ní ọkọ̀ ọ́nú ẹ̀ kò sí láburú nínú yẹn o kẹ ẹ má sì fi gbọ́ yé olùkọ́ tó ti ṣe fún ilé ìsọ ṣùgbọ́n àwọn oògùn tá à ń sọ pé ò da yẹn á ka nínú rẹ̀ fún wa ìbí táwa náà bá wà mọ̀ tí o bá sí bẹ̀ tí o bá ti jẹ́ tó mú àlàáfíà ara bí ta bá ti mú àgbo yìí á tó gbogbo àwọn tí ń ṣe wá dànù àbí yóò bá àgbo dànù kó ti mọ̀ pé ọ́pósìtì ni ìta ń sọ yẹn. Ìbánulọ́ wọ́n ní sírù tàǹjì àkọ́kọ́ nínú àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà fi ń ṣoògùn òun náà ni kí wọ́n máa lo ìràwọ̀ ìràwọ̀ gbogbo ẹ tó bá ti ń sọ wípé ẹ wá wo kádà ara yín lọ́dọ̀ àwọn bóyá wọ́n tẹ̀sára bá náà ni àbí polongo káàkiri náà ni lọ́nà míì pé wá wo kádà ara rẹ wá wo àkọsẹ̀já yé ọmọ rẹ kò tìmọ̀ pé tó o bá ti lọ àbí irú èèyàn bẹ́ẹ̀ kò tìmọ̀ pé babaláwo ni wọ́n ẹ̀ kò bá jẹ́ kó ní sí ìfìmọ̀ òdìdí ìlú tó bá ti ń àtẹ́ǹdì sáwọn èèyàn pé òun máa bá àwọn èèyàn wo kádà ara bóyá ìràwọ̀ ni wọ́n á lò ní àbí àtẹlẹwọ́ ọmọ nílò ní àbí kùránì náà ni wọ́n láwọn ní wo kádà ara àbí tẹ̀sùbà àbí omi àbí wọ́n taṣọ kan sí àárín ilé báyìí wọ́n wá ní wọn sọ bóyá wọ́n á bẹ̀rẹ̀ sí ní ibi sẹ́rẹ́ àwọn àfáà kan náà ti ń lo sẹ́rẹ́ àwọn àfáà ń lo sìgìtì wọ́n jẹ́ kí ayé rẹ̀ ó bàjẹ́ àì lọ wo kádà ara níbi kankan ẹnìkan kan sì lè rí kádà ara rẹ ẹnìkan ò lè rí torí ibi tí àwọn ti máa ń fẹ́ jánà ni pé àlùjọ́nù kan ń bẹ tó wọn bá ti dáná wa wọ́n ń pè ní kọ̀rínù láti ọmọ ti bí wa bẹ́ẹ̀ àlùjọ́nù yẹn náà ti wà pẹ̀lú wa bá a bá ṣe ń dàgbà lọ́nà òsè máa dàgbà bá a bá ṣe rí lọ́nà òsè rí sọ gbogbo bó ṣe ń lò gbèsè ayé rẹ gbogbo tí ń bẹ̀ láàmú òun mà tó wọn ti wá lọ jẹ́ pé kèbèrí ni kọ̀rínù ti ẹyẹ àlùjọ́nù tí babaláwo ń lò àlùjọ́nù jọ làwọn méjèèjì ọwọ́ owó ló wá máa wọwọ́ òun lè wá máa dásì rí nípa rẹ fún babaláwo irú oúnjẹ báyìí ló ń jẹ láàárọ̀ yìí irú èèyàn báyìí ní ìyàwó rẹ̀ irú èèyàn báyìí ní ìyá rẹ̀ irú gbèsè ayé báyìí ní lò babaláwo yẹn ó wá máa sọ tálùjọ́nù ń sọ yẹn tí wọn ò ní gbọ́ torí pé wọn ò ní lálùjọ́nù mọ́ babaláwo yẹn ó wá máa sọ pé nìyẹn tó bá ti wá ń sọ pé òótọ́mà ni máa nígbà míì tẹkun láàárọ̀ ló ṣe rí kọ́lọ́ kó túbọ̀ ṣàkóríje fún wa owó ẹyọ báyìí ni wọ́n fún ọmọ ẹlòmíì gba gbogbo ya ètò bá bá wa sọ fún àwọn tó wá jẹ́ bàbá ọ̀rẹ́ wa táwọn ọmọ ń pa ọ̀sẹ̀ yẹn pé wàá mú owó ẹyọ yẹn àbí ká ní ó yá ètò bá ń fẹ́ owó tó ń dàgbà ju gbà náà lọ́rùn bóyá fíntínẹ́rà ò tí ì wáyé ọ̀pọ̀ yóò náà ní ìrọ̀ kó tí ì wáyé tó bá ti sọ owó tó bá ń fẹ́ àtọwọ́ ẹyọ àti yẹn wọ́n wàá kó síbi kíní sìgìdì yẹn bàbá yẹn wàá mọ omi ṣẹlẹ̀ kọ́ńgọ̀ yẹn wàá mọ dún tó bá lọ sí tààrà scammers
máa sọ fún ọ ìwọ wò mí bẹ́ẹ̀ lórí mo wà pẹ̀lú bàbá kan ní ọdún kan èmi àti mo bá bàbá yẹn ṣiṣẹ́ kan ni tọ́lọ́ kó sàbórí ni gbàgbéṣẹ́ ti tèmi ni káyáyà káàbì sáyẹn kápọ̀lúpọ̀ kan ní gbogbo ìgbà yìí bàtà wá secondary school èmi ni máa ń bá bàbá yẹn ṣe sáyẹn bọ̀ ju àwọn kìíní babaláwo ẹ̀ tọ́lọ́ kó sàbórí ni bàbá yẹn wá ti kọ́ lé nínú tó lọ bá ya gbogbo àwọn kìíní ládàlàdà yẹn sí fẹ́ǹsì ilé rẹ̀ nígbà táwọn mi ò dáa àti ìkì òsúnà máa bá wọn ya ọ̀pẹ̀lẹ̀ máa bá wọn oríṣiríṣi ògbọ́gidé kárí bálà ẹ̀wà wo kájà láàrẹ péyàn gbérú ẹ̀wà lásìkò tá a wà yìí àtẹ̀mí ò lè báyìí ṣèrú ẹ̀ wá. Nígbà tí bàbá ìjọba wà ń ta bí ọ̀sẹ̀ yẹn bí ó ṣẹlẹ̀ sí ní pariwo ń ké nìyẹn. Èmi náà mo kọ́kọ́ ń ké lóòótọ́ bàbá yẹn wá lọ nígbà tó wá lọ tán wọ́n á bí léèrè padà bàbá kí ni ọ̀sẹ̀ yìí sọ fún mi ó ní wọ́n fẹ́ gbé wèrè kan wá sọ́dọ̀ òun ni bí pé wọ́n ti gbé káàkiri wọn ò ní wò ó sì ti tú ẹ tó wọn lò fún ohun tí a wèrè yóò fi yá pẹ̀lú kò sí fún mi o ló bá ti máa tún wá padà lọ ó fẹ́ lọ́ wá parí iṣẹ́ rẹ̀ ó ní àbá tó náà ti gbé wèrè yẹn wọ́n ti gbé lọ padà parí ẹ̀ yá. So ìdí mo ṣe mú ìyẹn wá ni pé àwọn àlùjọ ìrìnàjò ni wọ́n máa ń kọmuníkéètì ara wọn fún àwọn babaláwo táwọn sì rìn ní lánàá káwọn àlùjọ ìrìnàjò máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà làwọn apá kan náà rìn ní lánàá yẹn ẹ ra apá mi báyìí ó kàn máa wọ̀ bẹ́ẹ̀ lójú yóò ti pọ́n báyìí àlùjọ ìrìnàjò ní kọmuníkéètì pẹ̀lú rẹ̀ bí wọ́n ti táwa náà ti gbọ́ rí ọlọ́run máa ta apá yẹn sà àwọn tó ń lo wàhánu ni wọn kàn gbọ yéé abábà ṣírò abíkan lórúkọ àbá ẹni ìgbàgbé lọdún náà lọ bíi 94 ìṣẹlẹ yẹn ṣẹlẹ àbí 93 wọn nígbà tí wọn fi sí gbogbo ara ẹ báyìí wọn ti nà nípa kẹrẹ tí gbogbo ara ti fàyà iṣẹ àwọn àlùjọ ìnú nìyẹn á padà wá sọrọ lórí àwọn àlùjọ ìnú àti bóòlù àti fẹẹ dáàbò bo ara wa kúrò níbi àbúrò àwọn àlùjọ ìnú sọ wọ́n ní tẹ́lẹ̀ kejì sí olùtàkì ìṣíjú ni wọ́n ń pelé ẹgbẹ́ bá ti àwọn tó ń gbiná gbàdá wa kéékèèké náà bàbá kan náà wà ládùúgbò wa bàbá onídàáni àwọn ń pè é bóyá ó ní orúkọ àlàjẹ báyìí bóyá ayé lọjà tó bá ki èso bọ imú báyìí yóò sì pa ayọ ní ẹnu ìwà ó sì máa rí báyìí ó lè gé pépà kékèké tí wọn kò sí abẹ ìwé báyìí wọn sì kátà rẹ tí ó wà fi gbogbo àwọn irọ tó bá ti tó ń tán wọn pè yẹn báyìí ẹgbẹ ni pé owó ni ó mọ jáde ní abẹ rẹ oríṣiríṣi bá wọn yẹn náà pè ní sí irun tàṣí yẹ ẹ oògùn ìṣíjú sẹẹrí eléso ń kìbọ mú yẹn ó sí àwa lójú ni lásìkò pé imú ló kìbọ ẹnu náà ló fi sí ẹnu náà ló sì fi ṣe kí ni ló ti fàyọ owó ló kó sínú ìwé ṣùgbọ́n gbogbo àwọn oògùn tó ti ṣe owó yìí ló dàbí pépà lójú tiwa àwọn ọmọ wo sí pépà yàrá owó ni so irọ́ òun ni eléyìí lẹ́kùn pé tó bá ti ń pinná àtẹ̀tí sóògùn á sọ ìdájọ́ rẹ̀ náà fún wa tó bá tàbá débẹ̀ nínú sẹ̀ríà tó bá ti pé ìlú tí wọ́n ti ń lo òfin ẹ̀sìn wa ọlọ́mọba wá sọ̀rọ̀ nípa ìṣíjú yìí nínú sùúrù àárọ̀ ó ní falamma alko saharu ayunanas ó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yìí ànábì musa alayhisala tí ojú ọ̀pá lẹ̀ ọlọ́mọba tó bá ti déwájú fèrè àrùn lànàtúlẹ̀ àlẹ́ tó bá béèrè pé kí làpẹrẹ tí àwọn òbí mọ̀ pé ọlọ́run tó rẹ̀ ń ṣẹ́ pé kò wá kó àwọn ìṣẹ̀lẹ̀ kúrò ní abẹ́ àwọn àwọn ọ̀sẹ̀lẹ̀ tí wọ́n gba ayé jẹ́rìí náà ni ọ̀ ọ̀rọ̀ sì ń bọ̀ lórí títí wọn náà inshallah ta'ala torí mùsùlùmí gbọ́dọ̀ mọ àwọn wo ni ìsọ̀rọ̀ ìjọ́nù bóòlù láti gbọ́dọ̀ hánú wa tó bá bẹ́ káyé èrè ó bàjẹ́ àtàkì àmọ́ rẹ̀ ó gbọ́dọ̀ mọ̀ wá sọ ànábì musa ọlọ́run tó ju ọ̀pá rẹ̀ lẹ̀ ọlọ́run kọ́ sí pírátíkà fún ojúlẹ̀ ọ̀pá bá dìdò ẹ̀rú bá wọn bẹ̀rù fi ọwọ́ rẹ̀ wá bíyà rẹ̀ sórí omi tó bá sun sí ọ lọ́wọ́ látàbíyà rẹ̀ o fi kan padà yóò dọ̀ ọ̀pá padà àpẹẹrẹ tá a lè kó sí fún pèrè àrùn yẹn ó wá dọ̀dọ̀ pèrè àrùn
lànà tó lè àdé yìí ọba tí sọ wá wáyé wọn tó láti wá mọ ẹni òjì sí ọlọrun tó bá ti ọ̀pá lẹ̀ tó bá ọ̀pá ló ṣe dé ìjọ nìyẹn gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sàgà ìyá àwọn aláyàtọ̀ ní aha èmi náà láwọn èèyàn bíi tiẹ̀ tí wọ́n gbówó ju ọ̀lọ́ àwọn sáárọ̀ ó wá ní kọ́lọ́ wá gbogbo àwọn òkè náà wá káwọn náà wá ṣe irú nǹkan tí ànábì musa ṣe yìí aleyhi salam ọlọ́run bá wọn sọ ní sọ́ọ́tù àárọ̀ ayé 116 wípé pàlámà alukọ́ọ̀ nígbà tí conversation bẹ pé ṣé ìwọ ni ó kọ́kọ́ ju ti ẹni àbí àwa ànábì musa ní ẹ̀yẹ kọ́kọ́ ṣe ti yín nínú jẹ́ pé ìwọ mùsùlùmí tó bá fẹ́ ṣe dáwà náà o gbọ́dọ̀ gbọ́n nínú ogun ọpọlọ gbogbo ibì kan kọ́lé yẹn tí wọ́n tú àwọn kankan rẹ̀ èyí sì ṣe gbìlagbìlà èyí sì ṣe gbìlagbà òmọ tẹlomi náà ní lọwọ tó ju tiẹ lọ àwọn àfáà mi ti kàn dé báyẹ nínú iyọ yìí tó ti wọ pé àgbogbo àwọn tó rí níjọ pé àwọn ilé yóò mọ kéwu wọn bẹ̀rẹ̀ sí ní pọ́ntata ìgbà tí ó tẹ̀ra ẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní jábọ́ ní ti tètè nìyẹn ẹni tí ò wá kojú sí pé eléyìí jẹ́ àfáà tó ń gbọ́ àròbíyà yìí dáadáa ìyẹn ló wá padà wá tèkè ọ ojú wa tì í so èèyàn gbọ́dọ̀ lọ sọ́ra ànábì musa alayhisalam ní ẹjọ ti yín lọlọrun bá wá ń sọ wípé pàlámà alkọ nígbà tí wọn wá ju ti wọn lẹ ọlọrun bá ní sáharu ahlunanas ó wá nǹkan ṣe ó sú àwọn èèyàn lójú ìṣíjú ni ọ̀tọ̀ ni tí wọ́n jù lẹ̀ àwọn èèyàn rí ètò ṣùgbọ́n kí ni ahbal àbí hibal ó kù náà jù lẹ̀ àwọn àlùjọ tí wọ́n pèsè ló kàn jẹ́ kó dàbí kí ni bí ètò ní ojú wọn ọlọ́run wá ní wọ́sítárì àbúrò wọn wá fi kí ni wọ́n fẹ́ fi lé àwọn èèyàn fẹ́ fi dẹ́rù bà wọ́n wàjá omi ṣeré àdé wọ́n ti wọ́n pé a ṣéèrù táwọn gbé wáyé ṣéèrù tó tóbi jù ní ṣùgbọ́n ọlọ́run bá padà lé kí ni ó padà yẹyẹ wọn ọ̀rọ̀ tí màá wá sọ ọ́ bí àwọn àfáà mi máa ń bẹ́ẹ̀ lò ní tìbí dán ni ànábì musa náà pa fún fìràn ọlọ́run ọba ló àjáza yẹn ọlọ́run ọba ló pa láṣẹ kó síbẹ̀ ọlọ́run ọba ló sì kọ́ ní tí ó ṣe tí mo ní wọ́n ti rí mà jẹ́ sọ́nà ló fi mọ̀ ìwọ́ lọ kọ́ ni kí gbọ́dọ̀ lọ kọ́ ọ́n ọlọ́run bá ti declare rẹ̀ wípé kí ni àrọ́ọ̀mù ni inú ayé àtàkà fúnra wa ń lẹ́jọ́ àhàdìsù náà tó wá kọ́ rẹpẹtẹ tí ànábì bíi yáàmà sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́wọ̀sẹ́lá pé ìmọ̀ ìṣíjú ni o ìmọ̀ oògùn ṣíṣe àṣírí ni o mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí i. ìbádọ́ lọ ẹ̀yẹ kú sí ọlọ́run wọ́n ní bákan náà sírù abroad àwọn oògùn tí wọ́n máa ń ṣe látara pé kí ni wọ́n máa ń lo àwọn ìràwọ̀ kan àwọn ìràwọ̀ kálukú ni wọ́n báyìí tó ní ìràwọ̀ kọ̀ọ̀kan ìyẹn ni pé oṣù tí wọ́n bí kálukú wa wọ́n ti fi ìràwọ̀ kọ̀ọ̀kan tì sí ìràwọ̀ méjìlá kan bẹ tó máa ń lò táwọn olóyìnbó máa ń pè ní zodiac signs àwọn àfáà ń lò ó àwọn babaláwo náà ń lò ó láti lè fi wọ sẹ́rìn àjò tó fẹ́ lọ yìí dáa irú oúnjẹ orí ẹ kó máa jẹ irú aṣọ orí ẹ kó máa wọ ibi náà ti yan aṣọ kọ́lọ̀ ẹlòmíì yẹn pé títóbi jáde láyé aṣọ funfun ni kó máa wọ ẹnìkan ti ẹgbẹ́ tó wọ́n sẹ́lẹ̀mẹ́tì ìjọ kan náà ní iye ọdún báyìí ni o ti pé wọ́n ti ní aṣọ funfun lọ́lọ́run bá kádà rà máa wọ́n á wó fèsì ayé náà báyìí pé ha ó mọ̀ sí o ṣùgbọ́n ẹni tó ju ìyọ̀ lọ ní téèyàn òkúlé wọ́n ti mọ̀ pé ohun táwọn sọ yìí kò lè táwà kan lọ́rùn náà pé ó tàkà kó yé tiwa wọ́n lè kẹ́ nìkan yan aṣọ kọ́lọ̀ kan fún ẹ kọ́lọ̀ aṣọ tọ́lọ̀ bá bá ní ó tọ́ òun náà la gbọ́dọ̀ máa wọ̀ kọ́lọ̀ tọ́lọ̀ bá ní àwọn wọ̀ òun náà la gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ wọ́ ẹ wá wọ́n bèrè yín sí jèlúbá àbùkù dúró dájú kì í ṣe pé kọ́lọ̀ míì náà dá o torí àwọn àbáà míì náà máa ń sì gbọ́ yé ilé kókó ní òun yìí sọ pé obìnrin mùsùlùmí ò gbọ́dọ̀ wọ́ jèlúbá àbùkù kọ́lọ̀ míì àbí kó jẹ́ dúdú káwa ẹ tún lọ yẹ àwọn ìwé àdìsí wo dáadáa green wà ń bẹ̀ brown wà ń bẹ̀ kódà red wà ń bẹ̀ tó kọ́lọ̀ tí ó bá ti wú obìnrin òun ni kó wọ̀ ṣùgbọ́n ànábì sọ nínú àdìsí kan sọlọ́lọ́ àlùsọ́lá pé kọ́lọ̀ tó dáa ju obìnrin òun náà ní kí ni black
ọkùnrin òun gíní white so ìyẹn jẹ ìkan nínú rẹ wọn máa ń lo àlàbúrọ̀dì yìí láti fi wo ìgbésí ayé èèyàn náà ni kí wọn lọ́wọ́ bá sọ ohun ṣọ́ọ̀tù náà mu ayah 65 ọlọ́wọ́ bá ní paul pẹ̀lú muhammad sọlọ́lọ́ àlẹ́ wọ̀sọ́lá sọ fún ọ sọ fún àwọn mùsùlùmí àti gbogbo ayé wípé láyé alámọ bí samawati wà áàbì kò sẹ́ni kankan tó máa ti ń ṣẹlẹ̀ lọ́rùn àti láyé kò sẹ́ni tó lè mọ tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ kí ni o algae ìmọ kọkọ sánmà àti ilẹ̀ ọlọ́ni ilẹ̀ ọ̀pọ̀ alánìkan ló mọ o wà má yẹ sunwó ní ayé àná ìwà tó lọ ẹbí lọ́wọ́ wọn ṣé wọ́n mọjọ́ tí wọ́n gbé wọn dìde ṣe tó mọjọ́ tí ó kú ṣe tí ó mọjọ́ tí wọ́n gbé dìde. Nínú rẹ̀ olùdókòwò ní ẹlẹ́kẹ́rin sí rutaskin wata ní olùdíni ọ̀ṣẹ̀ àti àwọn òògùn tó máa ń ṣe tó máa fi ń lo àwọn àlùjọmọ́ tí wọ́n pe àlùjọmọ́ wá àti sọ bàbá pàápàá ni ó jáde láyé ọmọ ẹ̀kọ́ lọ àwọn tíra àti bàbá yẹn pa tì sí lé báyìí dúró tó bílẹ̀ ọmọ wa bẹ̀rẹ̀ sí ní ká sókè ó ń ká sókè àbájọ́dún ṣe jọ sí nìyẹn. Ìkan náà tó súnmọ́ bẹ̀ ìlú ni bàbá ti ẹ̀ nínú ilé ìlú gángan ọmọ kan lọ wọlé bí bàbá yẹn kan àwa náà wọ́n lù lù àbá bá gbé lù ó bá lù ìlú wọ́n ní wájú ìdánù ṣe yọ sí nìyẹn pé kí ló fẹ́ ìyẹn ni owó bẹ́ẹ̀ kankan ó ní bàbá rẹ̀ yéé dá ó ní tó bá ti ní ìdì kan ni bàbá rẹ̀ máa ń mú ìlú ìlú ló máa fi ń pè wọ́n ó gbọ́dọ̀ bèrè kankan o olóòwò bẹ́ẹ̀ kankan ọmọ ti kí ó débi pé ká má tọrọ orin lọ́wọ́ àlìjàná ṣùgbọ́n àlìjàná wá ní tí wọn ò bá wá fẹ́ tọrọ kankan lọ́dọ̀ tòun kó olùkó tẹ̀lé bá fún mi ọ̀ ìyẹn sì ti gbọ́ yé pé èyí ń forí kan lẹ̀fọ́ àlìjàná ìfọ̀ ọmọ ẹ̀dẹ́ yẹn gan ayé tẹ̀lé bá fún ó rẹ̀spẹ̀tì ọmọ ẹ̀dẹ́ yẹn ni rẹ̀spẹ̀tì ò débi pé ó wà á máa tẹrù balẹ̀ àṣà yorùbá ní àṣà iye pẹrẹ sí ní nínú ẹsìn wa aláàdìkan làá mọ ń bẹ́ẹ̀nì fún aláàdìkan làá mọ ń borí kalẹ̀ fún aláàdìkan làá mọ ń kúnlẹ̀ fún àbáyé bá yarí lànàdàn bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú rẹ̀ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìjà katakata ó sì ju àbáṣe ní sókàwé ènìyàn ọlọ́run ló ní kí sókàwé jẹ́ mt wọ́n sàpadà lọ yọ àfáàn bẹ̀ tẹ́lẹ̀ bá àwọn àfáà mi ṣe lu àlùjọ́ nínú nìyẹn ìkan náà wà ká tó sọ fún wa ní ìparí bàbá tiẹ̀ tó wá ti dàsìpò òun báyìí bàbá yẹn wá ti ka tó fẹ́ kà báyìí yóò kàn rí pé omi sọ̀kalẹ̀ láti sánmà omi ẹni bàbá máa fi ń ṣe àlùwàlá wọ́n ti mí ẹ̀ sí mùsíṣà àìyànjú àníyẹn náà níjọ́ mẹ́jọ kí ni ìbáṣepọ̀ láàrin ògùn kàràmà àti mùsíṣà pẹ̀lú bàbá kú orin làbá alákọ̀ọ́kọ́ tí mò ń sọ yẹn òun náà wá ka tíra níbẹ̀ tó bá di bá lùjọ̀nù ló yọ àlùjọ̀nù kẹ̀ ẹ̀rú bá àwọn bẹ́ẹ̀ wò ó òun àti bàbá rẹ̀ àwọn ti jọ lẹ̀kọ́ o àbí òun lálùjọ̀nù kẹ̀ ó ní ẹ̀ òun gángan àlùjọ̀nù tí bàbá rẹ̀ ń lò àbíkọ́ o ó ní ṣé àlùwàlá tó rí tí bàbá rẹ̀ máa ń fi omi ṣe wọn ṣé ó ṣe bí mùjísà ni ilé mùjísà ìtọ̀ òun ni bàbá rẹ̀ ń fi ìtọ̀ àlùjọ̀nù ṣe kí ni ó fi ṣàlùwàlá ìtàwọn sì fi ń gbàgbára nìyẹn ìyẹn tí ọgọọrọ náà àwọn tí wọn ń bẹrẹ àwọn oníṣẹ́wù ṣéwù tán kó sí nìyẹn àlùjọ̀nù ni púpọ̀ ni wọn ń lò ló yẹ pé ìwọ mùsùlùmí wọn ni kó tètè yá jára rẹ kó dúró tọ náà bá rẹ wọn ní ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni sérúlé ètìlá òun náà ni ká máa lo àwọn bíi alimagnẹtì zíndíà magnet ká máa fi ṣà sí àwọn kankan ilé náà ìmọ òde òní tó sì kó ìmọ ọ̀pọ̀ ìmọ lu àwọn àlùjọ̀nù náà sí inú ni níparí ṣé ìròyìn náà máa ń pèlè ọ̀pọ̀t òun ni àṣàṣì àbí oògùn tí bóyá wọn ta àwọn kankan ní kókó wọn wà wí àwọn ọkọ̀ kan síbẹ̀ àbí bí àkọ̀ṣẹ́ náà ni ẹgbẹ́ tó bá ti bẹ́ẹ̀ lò ó olúgbòòrùn gbogbo àwọn oògùn báyìí náà ń kọ́ àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà ṣe òògùn nìyẹn ni pé wọ́n bá fi lè tààyàn láṣẹ bí wọ́n ti máa ń sọ nílé èdè yorùbá nìyẹn ẹni yóò kàn gbé wọn ẹsẹ̀ ń báyìí ni àlọ́lá ní kíní kan ẹ̀kan rẹ̀ lóbi tí ó kàn lè lọ́kùn òun lé tí wọ́n ti kílẹ̀ ẹ̀dùn òrí lágbájá mọ́
ogun odun le ma rin kaakiri abi tolorun ba ba saanu re bi pe eyi to je ero kini yen boya teni kan ba lo break e bi kan elomi ti ya wiri wiri to ya o ni pe won ti lo kan igbesi aye re mo kini boya jo tawon to ba wa wa bi kaakiri ti won ba wa ri ki yen igi yen ni won wa gbe ti won bi ya gada gbogbo abi ti won kan ma ra bi awon kan yo tẹlu ẹgbọn mi yọ kini abi wọn pọ si agadagodo yẹn síbẹ orí ẹni yóò sì pé ibi tí ó bá wà àwọn àṣàṣì náà nìyẹn náà á ṣàlàyé kó làwọn kini ló ṣe ń ṣiṣẹ ṣùgbọn ọwọ mùsùlùmí ìwọdún ti ọlọrun bá rẹ abi ọlọrun ilé ìta kọ ẹ ojú ó sàǹfààní fún wa láyé bí àtọjọ gbéjà kìámà ọgbà náà á ti náà di dúnìyà asana wábìlẹ àkẹrọ ti asana wa kì náà àjọba náà سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك